ìyàwó gbadége sin kò tilẹ̀ mọ ohun tí ó ń rò mọ́. Bẹ́ẹ̀ ni irú ọ̀rọ̀ yìí kọjá ohun tí a máa ń dákẹ́ sí. Nígbà tí kò mọ ohun tí yóò sọ, ó bá ní baálé mi, àbẹ́dè fìlà. Fìlà báwo, arábìnrin yìí, ṣé kìí ṣe pé nǹkan ń ṣe ọ́? Ó ṣe ń sọ̀rọ̀ tàsítàsí báyìí. Ìgbà yí gan ni ìyàwó gbadége sí tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ó ní, ṣé ẹ kò mọ̀ wípé ara yín ni só ti rùn ni? Ẹ wo wájú yín kẹ́ ẹ. Kí ni èyí tí ó lé bí òṣùpá dúdú níwájú yín yìí? Kí ni òṣùpá kọ́? Òṣùpá ni. Tó jẹ́ wípé mo wo díngí ní ìsinsìnyí tí mò ń wẹ̀, bẹ́ẹ̀ ni n kò rí nǹkan níwájú tàbí pàkọ́ mi. Ó jọ wípé o ti yọ ẹ̀mú mu. Èmi àbẹ́yìn ló mu ọtí. Gádágbá gádágbá ni àmì sì tún wà níbẹ̀. Di sísìnyí, ó dára, ó wà mú díngí wá. Gbadége sí gba díngí, ó sì ń wo wájú rẹ̀. Bẹ́ẹ̀ ni kò rí ohunkóhun. Ìyàwó rẹ̀ dúró ní iwájú rẹ̀. Ó sì fi àǹfààní náà fọwọ́ kan iwájú orí ọkọ rẹ̀. Ó sì wí pé, ṣé bẹ́ẹ̀ àmì dúdú yẹn nìyí? Ó ń dà, ọkọ rẹ̀ ló ń bá jiyàn. Àṣé àmì yìí kò hàn sí gbadége sí, ṣùgbọ́n ó hàn sí ìyàwó rẹ̀. Ọ̀rọ̀ yìí fẹ́rẹ̀ dá ìjà sílẹ̀ láàrin ọkọ àti ìyàwó. Ojú mi wá fọ́ni, gbadége sí ló ń bá ìyàwó rẹ̀ wí. Ṣé ti ẹnìkan kò bá jẹ́ ewúrẹ́ kí ẹnìkejì jágùtàn, wàhálà yóò mọ wà ni. Èyí ló mú kí ìyàwó gbadége sí kó dákẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ náà dojúrú fún un. Lóòótọ́ ni n kò rí irú èyí, àbí ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, ṣùgbọ́n irú eléyìí sọ wọ́n tí a bá sọ òtítọ́. Gbadége sí ń ro ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó gbàgbọ́ wípé ìyàwó òun ni nǹkan ń ṣe. Ìdí tí ó fi rò wípé ìyàwó òun ni ó ní ìṣòro ni wípé títí ọwọ́ alẹ́ ọjọ́ àná ni ó wà ní ọ̀dọ̀ gébú ẹlẹ́mu. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tó sọ̀rọ̀ nípa ó ṣe àmì o tàbí kò sàmì kan. Bẹ́ẹ̀ ohun tí kò yé ni wípé gbogbo àwọn tí wọ́n jókòó wà ní tí wọ́n jọ wà ní ibẹ̀ ló kúkú rí àmì náà. Ṣùgbọ́n ta ni yóò sọ̀rọ̀ ni kò sí. Ṣé ohun tí ó ṣe é sọ lágá ló ṣe é sọ lágá? Ìwòye àná mo wà níbi tí mo ti na ìyá mi lọ́wọ́ kò ṣe é sọ lágá. Bí gbadége sí ṣe bọ́ sí ìta àfi bí wípé òyìnbó ń rìn kọjá ní ọ̀sán gan nílùú ọ̀kẹ̀rẹ̀, ṣé ni gbogbo àwọn tí ń rìn kọjá ń fi abala ojú kan wò ó? Àbí òtítọ́ ni ohun tí ìyàwó òun sọ ní àárọ̀ ni? Ó tún fi ọgbọ́n wo díngí ọkọ̀ tí wọ́n gbé kalẹ̀ ní ẹ̀bọ́nà, síbẹ̀ kò rí ohun kan. Orí kẹfà. Ní gbogbo àsìkò tí gbadége sí kò mọ ohun tí ó ń ṣẹlẹ̀ yìí, dókítà Ṣùbòmí tí ó jẹ́ ọ̀kan lára àwọn olùkọ́ iléèwé gíga ti ìlú ọ̀kẹ́rẹ́ wà ní ilé ọ̀jọ̀gbọ́n Ògúnremú pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n mìíràn. Wọ́n ń ta ayò ọlọ́pọ́n. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn iléèwé gíga wọ̀nyí kò sí nínú ìsinmi, èyí kò kúkú dí dókítà Ṣùbòmí lọ́wọ́ láti ta ayò ní ilé ọ̀jọ̀gbọ́n Ògúnremú. Ní ìgbà tí ó ṣẹ̀ṣẹ̀ gba oyè dókítà tí ìmọ̀ ni ó máa ń ṣe gbogbo ipá rẹ̀ láti sin orílẹ̀-èdè rẹ̀ nípa kíkọ́ àwọn ọmọléèwé rẹ̀ dáradára. Ní ìsinsìnyí tí ó ti di ọ̀kan lára àwọn ògúnná gbòǹgbò níléèwé fásitì, kò kọ bí ara sí àti kọ́ àwọn ọmọ iléèwé mọ́. Sí ọ̀gátá ọ̀gáọ́tà òwà láàrú òkùnkùn pé ọ̀kan nínú àwọn tí ó tilẹ̀ ń sọ tọ́ sọ́nà láti kọ́ ìwé àkọparí níléèwé fásitì kí wọ́n tó gboyè wá pẹ̀lú rẹ̀ bí ó ti ń fi ayò ọlọ́pọ́n ṣeré. Kìí ṣe wípé ìdùnnú ni ó jẹ́ fún Àdùnní tí ó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n pín fún dókítà Ṣùbòmí láti bá bójú tó kíkọ ìwé àkọ́jáde yìí láti wá jókòó ti ọ̀gá rẹ̀ níbi ayò ọlọ́pọ́n. Ṣùgbọ́n bí kò bá ṣe bẹ́ẹ̀, ó ti gba òdo nìyẹn. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ni ó ti mọ dókítà Ṣùbòmí bí ẹni mọ owó. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pín sí ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n bu sí ẹkún nígbà tí ìwé orúkọ tí wọ́n fi pín wọn jáde. Ìbẹ̀ ayé bá ti bá ni ni a ti máa ń jẹ́. Òní ó di fá fún ẹni tí òjò ń pa tí ó ń tọ̀ sí ara. Àṣà tí dókítà Ṣùbòmí máa ń dá nìyẹn, pàápàá láàrin àwọn ọ̀mọ̀wé bíi tirẹ̀. Níbo ló tún ti rí òrékè lẹ́wà pupa yòò yìí? Ọ̀jọ̀gbọ́n Ògúnremú ni ó ń béèrè lọ́wọ́ dókítà Ṣùbòmí nípa Àdùnní ọmọ iléèwé rẹ̀ tí ó tẹ̀lé wá sí ìdí ayò. Lẹ́nu iṣẹ́ òjò mi ni dókítà Ṣùbòmí ni ó dáhùn báyìí.
gbogbo aṣọ kọ́ là ń sá lórùn kọjú sáyò rẹ eléyìí kò tí ì ṣiṣẹ́ kankan tí yóò fi fún un ní máàkù ó kàn ṣẹ̀ṣẹ̀ ń bá mi sa àwọn irun ewu kọ̀ọ̀kan tó ń yọ lórí mi ni. dọ́kídọ́kì ọ̀jọ̀gbọ́n ògúnremú ni ó ń sa dókítà ṣùgbọ́nmi báyìí ọ̀rọ̀ wọn yé ara wọn. ọdún kẹfà tí ìyàwó dókítà ṣùgbọ́nmi ti fi sílẹ̀ nìyí ọ̀rọ̀ nípa kéèyàn máa yan àwọn ọmọ iléèwé rẹ̀ ní àlè òun náà ni ó fa ìkọ̀sílẹ̀ yìí. ìyàwó dókítà ṣùgbọ́nmi pariwo pariwo nípa àwọn ìwà sìnà tí ọkọ rẹ̀ máa ń hù ṣùgbọ́n kò yí padà. ọ̀dọ́mọbìnrin tí wọ́n bá ti gbé sí ọ̀dọ̀ rẹ̀ láti bójútó ìwé àkọ́jáde ti dáràn ní ọdún tí yóò dán tán lọ́dọ̀ ìyàwó rẹ̀ ọ̀dọ́mọbìnrin kan láti òkè ọya kan wà lára àwọn tí dókítà ṣùgbọ́nmi ní láti tọ́ sọ́nà nípa ìwé àkọ́jáde fásitì. ọ̀dọ́mọbìnrin yìí kú pàfo ni àti ìgbà tí ó ti bẹ̀rẹ̀ sí wá sí inú ilé ní ìyàwó dókítà ṣùgbọ́nmi ti bẹ̀rẹ̀ sí kìlọ̀ fún ọkọ rẹ̀ nípa ọ̀dọ́mọbìnrin yìí. àwọn ọmọ òkè ọya léwu sọ́ra fọ́mọ yìí ìyàwó dókítà ṣùgbọ́nmi ni ó ń kìlọ̀ fún ọkọ rẹ̀ báyìí ṣùgbọ́n ajá tí yóò sọnù kì í gbọ́ fèrè ọdẹ kò sí nǹkan kan láàrin wa kò tún bẹ̀rẹ̀ arábìnrin yìí. dókítà ṣùgbọ́nmi ni ó ń fi ọgbọ́n kó ìyàwó rẹ̀ láyàjẹ́ báyìí ká má fa ọ̀rọ̀ gùn àfi bí ọmọ ṣe kó èrò lẹ́yìn wá bá dókítà ṣùgbọ́nmi pé òun kò rí nǹkan oṣù òun mọ́ àti ọ̀kan nínú àwọn ológun tí ó ti fi ẹ̀yìn tì ní bàbá ọmọ yìí díẹ̀ báyìí ni ó kù kí iṣẹ́ bọ́ lọ́wọ́ dókítà ṣùgbọ́nmi ní ọdún tí à ń wí yìí. orí ọ̀rọ̀ yìí ni ó fẹ́rẹ̀ ná gbogbo owó tí ó ní ní ìpamọ́ sí tán pátápátá. ṣe ni àwọn ọmọ òbí ọmọ yìí takú délẹ̀ wípé ilé ìwé fásitì dókítà ṣùgbọ́nmi ti ń ṣe iṣẹ́ wọ́n gbúdọ̀ gbọ́ sọ́rọ̀ náà ọ̀pọ̀lọpọ̀ owó ni ló fi ra rí ọ̀rọ̀ náà mọ́lẹ̀. ohun tí ó ṣẹlẹ̀ yìí ni ó kúkú wá mú kí ìyàwó rẹ̀ lọ rẹ̀ láti palẹ̀ ẹrù rẹ̀ mọ́ kó sá lọ pátápátá. àwọn kan tilẹ̀ ní wípé ọ̀dọ̀ àkọ́bí wọn nílùú òyìnbó ló wà wípé kì í ṣe pé wọ́n kọ ara wọn sílẹ̀ sí ẹni tí irú ìwà yìí bá ti di mọ́ bárakú fún wọn kì í tètè gbọ́. kò ju ọdún méjì lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí tí dókítà ṣùgbọ́nmi tún ti gbé gbígbá ìṣekúṣe rẹ̀ yìí ní lọ́wọ́lọ́wọ́ báyìí ọmọ pupa kan wà lára àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ tí ń jẹ́ àdùnní òun ló tún ń so mọ́. bí wọ́n ṣe ń tayò ní ilé ọ̀jọ̀gbọ́n ògúnremú ní ọ̀sán ọjọ́ yìí ni dókítà ṣùgbọ́nmi kíyèsí wípé kòjọ òtútù kòjọ ooru inú bẹ̀rẹ̀ sí mú òun. èrè ló kọ́kọ́ pe ọ̀rọ̀ náà ó rò wípé àbí nítorí pé òun kò tí ì sun oorun ọ̀sán tí òun kúndùn láti máa sùn ló fa òtútù àdàmọ̀dì báyìí. ó gbọ́nra jìgìjìgì síbẹ̀ òtútù yìí kò lọ. kí ni ó ń ṣe ọ́ àbẹ̀rù ayò ń bà ọ́ ni rárá àgbẹ̀dọ̀ kò sí nǹkan kan kókókó lára ògùn le dókítà ṣùgbọ́nmi ni ó ń dáhùn báyìí. ó ń fi gbogbo okun tí ó ní inú láti fi gbé ti ìta ó ń dá ara rẹ̀ nínú dùn bóyá eléyìí lè ṣẹ́gun òtútù yìí. ó ní ara mi le bíi wípé tí a bá parí ayò yìí tán kí n wá lọ lagi ni. bí ó tilẹ̀ jẹ́ wípé dókítà ṣùgbọ́nmi ń ṣe wípé kò sí gírì lóko àparò síbẹ̀ ọwọ́ rẹ̀ kò yéé gbọ̀n. nígbà òyá ó dàbí wípé òògùn kan ó kún bo gbogbo orí rẹ̀. ọ̀rọ̀ yìí àbòmíràn àmọ̀gbánilétí itan mọ̀ yá gbogbo wájú orí dókítà ṣùgbọ́nmi ni òògùn ti kún bò. ó béèrè fún ìnáwó láti nu òògùn náà kúrò àdùnní sì yọ ọ́ síta lápò fún ẹgbàsà àdùnní ló ń bá dókítà ṣùgbọ́nmi sọ̀rọ̀ báyìí. bí ó ti gba ìnáwó náà ni ó fi nu iwájú orí rẹ̀ bíi wípé ó fẹ́ nu ilà kúrò ní ojú rẹ̀ ni. níṣe ni ó dàbí wípé kì í ṣe òògùn nìkan ni ó bò ní orí ó dàbí wípé orí rẹ̀ náà bẹ̀rẹ̀ sí hun gidigidi. nígbà tí ó nu orí náà tán àfi bí ó sùmàrè ni àmì dúdú kan súyọ ní iwájú orí dókítà ṣùgbọ́nmi bíi ọ̀rọ̀ gbódó gàn-ín. ọ̀rọ̀ yìí àbí òmíràn èmi ni ó sún síwájú rẹ̀ dọ̀kí ọ̀dọ̀gbọ́n ògúnremú ni ó béèrè báyìí. ẹ̀rin mélòó ni mo wá tí ìlú ọ̀ tó ti yá ń yóò sùpà lórí. ọ̀rọ̀ ẹ̀fẹ́ ni dókítà ṣùgbọ́nmi pè ọkàn rò pé ó ń ṣe àṣé lásán ni. ìwọ dúró ná wàá rí wípé ìwo ni yóò yọ ní iwájú orí tirẹ̀ dókítà ṣùgbọ́nmi ló dáa lóhùn báyìí. nítorí bó ṣe jẹ́ àdùnní kò sí ní ipò tó ti lè sọ̀rọ̀ ṣé bí ojú akátá bá lé ẹnu adìrẹ́kọ́ ni a ti gbọ́. ṣùgbọ́n ó fi ọgbọ́n wo wájú olùkọ́ rẹ̀
olúwa ẹni kìí sá kóróró kóróró kó ní ká mọ́ su kí leléyìí kí la lè pè àdùnní ni ó ń ronú báyìí níbi tí àdùnní ti ń wo iwájú tísà rẹ̀ ṣe ni ó dàbí wípé òtútù inú bẹ̀rẹ̀ sí mú òun náà irú èwo leléyìí àbó ń ti kó àìsàn kan lára dókítà Subomi ni ṣé kò ju ẹ̀ẹ̀mejì tí òun ń sùn sí ilé dókítà Subomi lọ àdùnní ni ó ń ronú báyìí ibi tí ó ti ń ronú ni dókítà Subomi ti ní kí ó bá òun gbé ife tí òun fi ń mu ọtí wáìnì lọ́wọ́ ó kọ́kọ́ fi ọwọ́ méjèèjì gba ife náà ṣùgbọ́n ọwọ́ rẹ̀ kan ṣoṣo ni ó fi gbé nígbà tó yá nítorí pé ibi iwájú orí rẹ̀ bẹ̀rẹ̀ sí hun ibi tó ti ń họ orí ni díẹ̀ nínú ọtí tó wà nínú fi ọwọ́ rẹ̀ ti dà sí etí aṣọ ọ̀jọ̀gbọ́n ògúnremú talawalu talara ń ro mọ́ńkélé rẹ̀ mọ̀ngbèjà rẹ̀ ọtí lọ́mọ̀dà sí gbogbo ara mi kẹ́ ọ̀jọ̀gbọ́n ògúnremú ni ó ń sọ̀kò ọ̀rọ̀ sí dókítà Subomi báyìí dókítà Subomi kò tilẹ̀ dá a lóhùn nítorí pé ó di ẹ̀ẹ̀mẹrin tí ọ̀jọ̀gbọ́n ògúnremú ti nà ní ayò tí wọ́n jọ ń ta nígbà tí kò dáhùn èyí mú kí ọ̀jọ̀gbọ́n ògúnremú gbé ojú rẹ̀ sókè bí ó ṣe gbé ojú rẹ̀ sókè ìyàlẹ́nu ni ó rí àti iwájú àdùnní àti tí dókítà Subomi ní àmì dúdú kan bí òṣùpá ti yọ jáde ṣé ọ̀jọ̀gbọ́n tí wọ́n máa ń pe ògúnremú inú ìmọ̀ àṣà ìbílẹ̀ ló ti gba oyè náà nítorí náà ó kọ́kọ́ ronú kí ni ìtumọ̀ tí àmì bí òṣùpá dúdú ní ọ̀gangan wájú orí àwọn àlejò ohun méjèèjì lè túmọ̀ sí gẹ́gẹ́ bí ìmọ̀ ìbílẹ̀ wa ǹjẹ́ ohun kan ni wọ́n ń ṣe àpẹẹrẹ àbí báwo irú kí leléyìí ògúnremú kò lè tẹ̀síwájú nínú ayò yìí mọ́ ó kúkú pe àkíyèsí dókítà Subomi sí àmì iwájú tirẹ̀ àti ti àdùnní àmì báwo dókítà Subomi ni ó fèsì báyìí nígbà tí dókítà Subomi wo iwájú àdùnní lóòótọ́ ni àmì dúdú yìí wà níbẹ̀ kí ló ṣe ọ́ àdùnní iwájú orí rẹ̀ dúdú roboto ọ wà níwájú tiyín náà sa àdùnní dá dókítà Subomi lóhùn báyìí irọ́ ni kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ dókítà Subomi ni ó ń sọ̀rọ̀ báyìí jọ̀wọ́ jẹ́ kí ọmọ kan kó bá mi mú díngí wá ó ń bá ọ̀jọ̀gbọ́n ògúnremú wí nígbà tí wọ́n mú díngí dé dókítà Subomi wo iwájú rẹ̀ kò sì rí ohunkóhun ó ní ó ń wádà kò sí àmì kankan ní iwájú tèmi ṣé bí ohun tí ó ní ó hàn gàdàgbàgàdàgbà ní iwájú àdùnní yìí dókítà Subomi ló ń sọ̀rọ̀ báyìí ẹ jọ̀wọ́ sà ẹ jẹ́ kí n wo ara mi àdùnní náà ló béèrè fún díngí kàyéfì ńlá ṣẹlẹ̀ nígbà tí àdùnní náà wo ara rẹ̀ kò rí àmì kankan bí ó tilẹ̀ wù kí ó rí ní iwájú rẹ̀ ó ń dà sà n kò rí ohunkóhun ṣùgbọ́n mo rí ti àwọn ọ̀gá àdùnní ló ń sọ̀rọ̀ báyìí kí ni a ti fi eléyìí pé àwọn tí wọ́n ní àmì burúkú yìí wà lórí wọn kò mọ̀ rí tiwọn àfi ti ẹlòmíràn ni wọ́n ń rí kí dókítà Subomi tó mú àdùnní lọ sí ibi ayò ni ó ti sọ fún wípé tí àwọn bá ti ta ayò tán àwọn yóò jọ lọ gba afẹ́ ní ilé ni ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí báyìí mọ́ oníkálukú ni ó gba ọ̀nà tirẹ̀ lọ.